the mama yaya illa inda la haja biru ka ba ba ke ko ba ti ni o ti e oke en ju wa ni ni e o wa do do ti won ba se ku ya ka ti wa jaka ni le mo lo me ore mi ko e ore mi ni ma ko ti o je pa o da o ko sa le ti wa o do wa ko ti e ni ami ma da wa o ti pa je o ri e wa Iya de biware ti eturo wa pa Sei le ke wa ke wa ni Ani iye yi ya de biware ro bi Olorun E tun wa biwa tan e tun ro wa pa Mama ja se ni mama ro bi Olorun ọkùnrin tó bá nílàáká ẹ kò yẹ kó máa rẹpù obìnrin gbogbo ìran obìnrin níyá wa. bẹẹni tó bá dorí eré ngbà míì tẹni àti yàwó mi bá jà ń ṣàwàdà má ní àárín kí o máa ní ìrìn rẹ ọmọ mi rẹ rẹ má tún máa wò pé ilé o tó máa ní ẹni tí mo lè rà pàjẹ so that ẹ má jẹ ká máa useless obìnrin gbogbo ẹrù tí ṣọlá kó sínú àfa wa ṣọlá idris. Gbogbo nkan tó kó sínú bọ́ǹbù rẹ ni tí ò bá ríbi yìnyín sí kò gbé nkan jáde. Bẹ́ẹ̀ni. Gbogbo òògùn tó wù kó ní òòlì dọ́mọbí. Bára rẹ sògbó olóyún kó tún bi. Kò sóògùn ẹ̀ láyé. India gan ò ní. A máa ń súnmọ́ ara wa bíra wa ni. Gbogbo abiyamọ tó wá retí kò fẹ́ jẹ ọmọ ó jẹ ọmọ òní tó yín lẹ́nu. Aminaya Allah. Ẹlòmíì ìbànújẹ́ ó ń wá oyún. Kò dẹ̀ sí kìí dẹ̀ ṣe pé kò fẹ́ bí. Ọlọ́run o! Gbogbo ẹni tí ń wọ́ ọmọ ọlọ́run ṣà ṣe é fún. Aminaya Allah. Ṣé rí ìtí mo wá fẹ́ fi parí àdúrà mi ni pé gẹ́gẹ́ bí iṣẹ́ tọ́lọ́run rẹ̀ mi sí yín. Ẹ dákun, àtẹni tí wọ́n pè ní olóṣó tí kìí, ẹni tí wọ́n pè ní olóṣó tí kìí dẹ̀ ṣe olóṣó. Ṣẹ̀bí ìwọ lu fẹsílé wò kó mà bóyá kò ní stọ́ọ̀kù olóṣó. Àwa ọkùnrin lásobìnrin lolóṣó. Àwa la fún wọn lóókọ. Tó bá doyún bóyá kò ní jókòó tiẹ̀. Gbogbo obìnrin tí ń bẹ bí ẹ dákun mo fàlọ́bì mọ́ ọmọ bẹ̀yìn. Ẹ má boyún jẹ́ mọ́ o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé rí ẹ máa sọ fọkùnrin tẹ bá ń bá ṣe wípé pé màmá àti màá fi wòyà boyún kà á wá rọ́bà wá o. Àkọ́kọ́ ni wípé ẹrù pẹ́ni tó yìnbọn pààyàn nìkan ló pààyàn. Wàmánkánà lè náfsì àǹtẹ̀múta ìlàbí ìsìnkìlá. Wàlá kò sí ẹ̀mí kan tó lè pa ẹ̀mí kan. Ìlàbí ìsìnkìlá àfẹnitọ́ abáyọ̀n fún. Ọlọ́run dákun gbogbo abiyamọ ayé ẹni tí ń wọ́n ọlọ́run ṣàpèyẹ ṣe ọmọ fún. Ṣùgbọ́n bíkà rọ́bìlì ìzáàtì ẹ̀mọ yá sí fún. Wàsálàmù alàlùmí sẹ́lẹ̀m alhamdulilayi rabbil alamin. A kí àwọn àfa wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́. Kèé ju báyìí náà lọ. Bàbá wọn wà sí àgbáyé. Ìyá sọ pé Rahima Ullah. Wọ́n ní àwòsàn fìtàláta. Wọ́n fẹ́ gbó ọmọ jáde ni o. Wọ́n ní.